ó jẹ́ ara igi ọ̀pẹ ni ó jẹ́ ara igi ọ̀pẹ ni ẹmu. mi ò gbọ́ dáadáa. ó jẹ́ ara igi ọ̀pẹ. ó jẹ́. àwọn kan wà tí ó fi ẹmu dídá ṣe iṣẹ́ ṣe. ó jẹ́ ara igi akọ. akọ igi akọ. ẹ wo àmì. igi akọ náà. igi àkóbòrè. àǹtí ẹ káàsùn. ẹ káàsùn sá. ẹ jọ kí ló kọ. orúkọ mi ni Oríyọmí. Oríyọmí. Oríyọmí náà ṣé ọmọ Yorùbá ni. ọmọ Yorùbá ni bí ọmọ Ẹ̀gbá. ọmọ Ẹ̀gbá mọ́ ṣàbí agbòǹgbò àkàlà. ẹ wo ìwé tó wà lọ́wọ́ mi ṣé ẹ lè ka èdè Yorùbá dáadáa àti owó tó wà lọ́wọ́ mi 5,000 ní 5,000. tí bá fún yín ní ìwé pélébé tí ẹ bá ka nǹkan tó wà náà jáde láàrin ìṣẹ́jú mẹ́ta ẹ̀yin lẹ ní owó yìí. àmọ́ gbogbo àṣìṣe tẹ́ ẹ bá ti ṣe kẹ́ tó kà á tán ni máa máa yọ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà 500 naira lórí owó yìí ṣé ó tẹ́ yín lọ́rùn. ó tẹ́ mi lọ́rùn. kámẹ́rà jáde. a kì í jẹun ká má mú mi. bí àwọn Yorùbá ti ní oríṣiríṣi oúnjẹ tí wọ́n ń jẹ bẹ́ẹ̀ ni wọ́n ní oríṣiríṣi ọtí tí wọ́n ń mu. onífàájì ni àwọn Yorùbá. bí wọ́n bá ní ìnáwó pàtàkì láti ṣe gẹ́gẹ́ bí òkú ṣíṣe ìgbéyàwó ìkómọjáde àti oyè jíjẹ bí wọ́n bá ti ń wá oúnjẹ ni àwọn àlejò yóò jẹ. bí wọ́n ti ń wá oúnjẹ tí àwọn àlejò yóò jẹ. ní ni wọn yóò máa wá ọtí tí wọn yóò mu pẹ̀lú. bí wọ́n ti ní ọtí líle bẹ́ẹ̀ ni wọ́n ní èyí tí kò le. àwọn ọtí líle ní ògógóró ẹmu ògùrọ̀ burúkutu àti ọkà bàbà. àti ọkà bàbà. ọtí ọkà bàbà ló wà níbẹ̀. ọtí ewé àti ọtí ẹ̀wẹ̀ ọmọ wa mi àti olúfọ̀ oníní. ọtí tí kò le ni àgbọn dán gidi. ọtí tí kò le ni dòdòdò níní àgàdàǹgídí. owó tí wọ́n lè já lọ. ẹmu ni wọ́n fi ń ṣe ògùrọ̀ ọtí líle gbáàsì ni ẹmu fúnra rẹ̀ le kí a tó ṣe é pẹ̀lú. kí a tó sè é ṣe àti sè é. kí a tó sè é pẹ̀lú èròjà tó tún lè mú le sí. ó jẹ́ ara igi ọ̀pẹ ni ẹmu. mi ò gbọ́ dáadáa. ó jẹ́ ara igi ọ̀pẹ. ó jẹ́. àwọn kan wà tí ó fi ẹmu dídá ṣe iṣẹ́ ṣe. ó jẹ́ ara igi akọ. ẹ wo àmì. igi akọ náà. igi àkóbòrè. tí ó máa hù ní ìpadò. tí ó máa hù ní ìpadò. àti nínú ìrà ní ògùrọ̀. àwọn tó ń dá ògùrọ̀ wà lọ́tọ̀. ilé igbó àwọn náà ló ní ẹmu nítorí igi akọ. igi akọ. ó máa tún bẹ́ẹ̀ kàtọ̀ pọ̀ ní ilẹ̀ igbó. àwọn ẹ̀yà táàmù yìí ti pé. ẹni tó kù ìlà kan lánàá kò gba nǹkan kan àmọ́ nítorí pé ẹ gbìyànjú.